ẹni tó bá fẹ́ lọ́dún yìí ó tó bọ̀ kó má tètè kú kó má rógún jọmọ kó lọ fẹ́ ewé igi ọmọ. Ewé igi ọmọ. Ìgbà ó lè kan. Ìgbà ó lè kan. 2-1 kọ́ nìyẹn ni. Ewé obì. Ewé obì. Obì ọlábìnrin. Ìgbà ó lè kan. Kó lọ wá tó bá jọkùnrin olórí méje. Tó bá jóbìnrin wọn bá jọkùnrin olórí mẹ́sàn-án obìnrin olórí méje. Àwa kó. Ìwé olórí méje tó fẹ́ wá. Ẹ̀rọ alama. Alama. Ok. Olórí méje. Àwọn Yorùbá àwa kálámà pẹ̀lú olórí bẹ̀tẹ̀ àwọn Yorùbá máa pè ní alama. Ok. Ọkùnrin mẹ́sàn-án obìnrin méje. Ok. Kọ́wọ́ ẹyọ mẹ́sàn-án. Mẹ́sàn-án. Àwa kó sínú ìkòkò. So àwa lọ wá láǹgbá lórí pupa. Àwa pè sínú ẹ̀. Àwa bomi sí àwa sè é. Wọ́n ti sè é. Wá gbé kalẹ̀. Tó bá di aago kan lóru wọ́n á wẹ̀ láàtọ̀. Aago kan òru. Wọ́n á wá wẹ̀ tán. Kó tó di pé wẹ̀ yẹn àwa yọ á fi ìgbín kan sí ìgbín kan ẹyọ kan fi sínú ẹ̀. Tó bá ti sè é mọ́ àwa yọ ìgbín yẹn. Àwa mú náírà ewé yẹn a fi sínú alọ̀ a fi sínú àwò kékeré kan àwa fi gbìn àwa fi sí. Wá ti fi sí àwa sè é àwa sun aṣọ agbélé. Tó bá ti wẹ̀ tán látọ̀hún tó bá ti ń bọ̀ àwa gbé lérí odó. Akẹ́sẹ̀ lórí ajókòó lórí odó agbé sírí òkúta akẹ́sẹ̀ lé a máa jẹ àsèjẹ yẹn. Àwọn sọ pé ọmọ ló sùn kí ló kù.